mọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé oyin ṣe tiẹ̀ nínú afárá ìbí ṣe tiẹ̀ lárèrè bójú láṣẹ ṣe tiẹ̀ níjù. ọmọ aláṣẹ mo dé apàtẹ ewì bí ẹni tó pàtẹ ẹ̀náwó akiri ewì bí ẹni náà kiri ẹ̀kọ́ yangan. ẹlẹgbẹ́ ẹjẹ́ lọ ẹjáre lé ọmọ ọlọ́jọ́ bí ẹjáre lé ẹnìkan mi. oníkan ọlọ́jọ́ bí ó ní yìí ní ayọ̀ mi kú. mo rẹ́ni kejì lọ́lá ọlọ́run olódùmarè ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe. ọ̀dọ́mọbìnrin arẹwà ìlọ́lọ́ olódùmarè ò ní kánjú kú. o ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. àlọ́ kú ọdún afínjú òǹfàsọdára lọ́nà tìgbàlódé. fashion designer ni mò ń wíhun. àgbékẹ́ lọ́lọ́run olódùmarè ò ní kánjú kú. ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. ọyá kẹjọ tó tẹnu bẹ kọjá ilé bàbá rẹ jẹ́ ni wọ́n gbé bí ẹ lọ́mọ. ọyá járe jẹmọ nílùú Ẹ̀gbá ńlẹ̀ bàbá rẹ mi wọ́n gbé bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ jẹmọ ọmọ àkómọ yàrá àtàgé. ọmọ ológun ó ní wọ́n ń kílẹ̀ abá tó bí yín lọ́mọ. èmi wọ́n lọ́mọ ètè dé òní kùdé èèyàn tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede. ó kú ọdún ọmọ onílẹ̀kùn mẹ́rìnlélógún èyí tó yé wọ́kàn. ilé bàbá yín wọn ní òní máa pẹ́ ọlá máa mọ̀ gbogbo yẹn ni kì í jẹ́ kọ́ ọmọ jẹmọ ó sọ̀lẹ̀. ó kú ọdún ọmọ ẹ̀sọ́nú ẹ̀sọ́ òde èyí tó kàn ní bóde oyè wọ̀. ó kú ọdún ọmọ àkómọ yín ọmọ onílẹ̀. àlọ́ ó kú ọdún ọmọ ọ̀sọ́lẹ̀ ọmọ erúwé ilé. ó kú ọdún ọmọ àbọ̀ tó bá lè tí ò gbọ́dọ̀ lanu tó bá lẹnu tìsàlẹ̀ àjò. mo kí ọ kú ọdún ọmọ arílẹ̀ budo. ilé ọmọ arí bàbá lọ sùn. ó kàn ń lu ọmọ òyìn lẹ́gẹ̀rú ọmọ àṣẹ bí ọba. èmi wọ lọ máa Adéyẹmí pupa ìyàwó ẹ̀ pupa. èmi wọ lọ mọ ọ̀jẹ̀gùndàlẹ̀ bẹ́ẹ̀ ni kò lóbìnrin lé. ilé bàbá yín ọjọ́ abájá àjẹun ọjọ́ abájẹ ìjàrí kò pọ̀. àlọ́ ó kú ọdún ọmọbìnrin tó sùn dùdù tó sì ń gbà kan kù yẹbẹ. ó kú ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mú níbẹ̀lẹ̀ yóò bá já yẹn ni a sì jálè ẹni. ó kú ọdún ẹni láti kékeré yẹ ọ̀jọ̀gbọ́n onífàájì. ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. omi tán lára ẹ̀yà ọlọ́run owó ò ní wọ́n ẹ. ọ̀dà tó kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. akígorí kíká tó kálá akígorí kíká tó kákàn. ìwà tá ò súnwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yín nu àtẹ̀fẹ́lẹsẹ̀ tẹ̀nà. lọ́lá ọlọ́run olódùmarè wọ́n ní wàá sì tẹ́lẹ̀ yìí pẹ́. torí pẹ́ẹ́dọ̀ ọdún làárọ̀ kú ọdún làárọ̀ àwùsọ ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹni rere lọ́lá ọlọ́run. ìwọ ò ní tètè kú kí wọn kó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ ọlọ́run. mo ní àríyáyá ti ya àríyáyá ti yà iná ní sàyà náà kọ́mọláyọ̀bọ̀ àyà ṣe tiẹ̀. ọdún làárọ̀ kú ọdún làárọ̀ àwùsọ ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹni rere lọ́lá ọlọ́run. ìjẹ́ oníyìí ní ayọ̀ mi kú mọ́rẹ́ni kejì ló ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.